ó yẹ jájọ délé bàbá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú Igbó nílé rẹ̀ o. ọmọ orí mo lùsì ọlọ́jà Igbó, ọmọ àmọ́ bí orí bẹ́sẹ̀ rè ńborí ló máa lásìkí. ọmọ onígbó àdéwúre òrìṣà jẹ́ ńlá bí onígbó yìí, agbọ́rọ̀ ikú palẹ̀kùndé. ọmọ ojú romi tó fakọ́ bíi tiẹ̀ túlù ṣe, ìwọ lọmọ adẹrù bí ẹni dẹran, olóríkì tó yìnbó gbọ́dọ̀ gbọ́. mo kí ọ o ọmọ onígbó mẹ́fà, alékèjagun ni wọ́n ń kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà, ọmọ adúrúnmadé ọmọ adúrúnmọ́ṣúpẹ̀dì ẹ̀jẹ̀. tó bá wú Jẹ̀bú àwọn ènìyàn ní wíníwíní, tó bá wú Jẹ̀bú àwọn ènìyàn ní wíníwíní, tó bá wú Ìjẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kún sọdún alágẹmọ. ìran Ìjẹ̀bú ó kí n tó ṣì ó, olówó ni gbogbo ọmọ alárẹ̀ pátá o. ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí kò róbìnrin rí, ò fàyà sílé títí